àti òró gbọ́ èyí, ọkàn rẹ̀ balẹ̀, ó sì wí fún ìjàpá pé igi ọ̀pẹ kan wà ní oko iwájú tí ó ní ẹyìn púpọ̀, èyí tí ó ń ṣe oúnjẹ fún òun àti gbogbo mọ̀lẹ́bí òun. Ó ní bí ó bá di kùtùkùtù ọ̀la, nígbà tí àkùkọ ẹlẹ́ẹ̀kejì bá ń kọ, kí ìjàpá wá, kí òun gbé pọ̀n sí ẹ̀yìn lọ sí ibẹ̀. Ìjàpá padà lọ sí ilé rẹ̀ pẹ̀lú ayọ̀, ṣùgbọ́n kò jẹ́ sọ ìdí ayọ̀ rẹ̀ fún ẹnikẹ́ni. Kì í ṣe nítorí pé ó fẹ́ mú àdéhùn rẹ̀ ṣẹ pé òun kò ní ṣe òfófó, ṣùgbọ́n nítorí ìwà ọ̀kánjúà rẹ̀ ni kò fẹ́ jẹ́ kí Yáníbo ìyàwó rẹ̀ pín nínú ìròyìn ayọ̀ tó bá pàdé lọ́dọ̀ àti òro. Nígbà tí ilẹ̀ ṣú tí ó sì di àkókò àti sùn, ìjàpá kò jẹ́ dábàá àti sùn kí ó má bàa di pé ó sùn gbàgbéra àkókò tí àkùkọ yóò kọ ní àfẹ̀mọ́júmọ́. Àìsùn ni ìjàpá fi gbogbo òru náà ṣe. Èyí ya ìyàwó rẹ̀ lẹ́nu, ó sì bi ọkọ rẹ̀ léèrè ìdí àìsùn yìí, ṣùgbọ́n kò sọ ìdí mìíràn fún ju pé òun lo oògùn kan ni kò jẹ́ kí òun rí oorun sùn. Bí ó ti di ọ̀gànjọ́ òru ni ìjàpá tún yọ́ jáde nílé tí ó sì fi orí lé ilé àti òro. Nígbà tí ó dé ẹ̀yìnkùlé àti òro, ìjàpá bẹ̀rẹ̀ sí ní kọ kékeré ń ké bí àkùkọ adìyẹ kí àti òro lè ṣe bí ilẹ̀ ti mọ́. Lẹ́yìn náà ìjàpá kan ilẹ̀kùn àti òro, ó sì wí fún un pé ọ̀rẹ́ mi, irú oorun wo lò ń sùn tó bẹ́ẹ̀ tí o kò fi mọ̀ pé àkùkọ ti kọ? Nígbà tí àti òro bojú wòde, ó sọ fún ìjàpá pé ilẹ̀ kò tíì mọ́, ó sì bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí àwọn ẹlẹ́mu máa lọ sí oko ẹmu, nígbà náà ni kí ó padà wá. Nígbà tí ìjàpá dé ilé rẹ̀, ó ṣa gbogbo àwọn akèǹgbè tí ó rí jọ, ó fi okùn so wọ́n pọ̀, ó sì tún mú ọ̀nà lọ ilé àti òro. Bí ó ti débẹ̀, ó bẹ̀rẹ̀ sí í fi àwọn akèǹgbè náà lu ara wọn, bí ìgbà tí àwọn ẹlẹ́mu bá so ọ̀pọ̀lọpọ̀ akèǹgbè mọ́ra lọ da ẹmu ní oko. Kíá, ó ti lọ kó akèǹgbè sílẹ̀ ní ilé. Ó tún mú orí lé ọ̀nà ilé àti òro, ó sì ń ké ìbòsí pé kí ó jáde síta. Ilẹ̀ ti mọ́, àwọn olóko ẹmu ti ń lọ oko ẹmu, olódò sì ti ń lọ odò, kí ó tètè ṣe gírí. Àti òro dáhùn pé áò ìjàpá, ilẹ̀ kò tíì mọ́, jẹ́ kí àwọn ẹlẹ́kọ máa polówó ẹ̀kọ, nígbà náà nílẹ̀ yóò tó mọ́ láti lọ. Kí ni ìjàpá gbọ́ yìí sí? Ó yára lọ sí ilé rẹ̀, ó sì kó àwọn ewé ẹ̀kọ dà sínú agbọ̀n, ó sì gbèrò. Ó tún doríkọ ilé àti òro. Bí ó ti dé ẹ̀yìnkùlé rẹ̀ ni ó ń polówó ẹ̀kọ pé páábá ẹ̀kọ o. Nígbà tí ó polówó títí, ó tún sáré lọ gbé agbọ̀n jù sílé. Lẹ́sẹ̀kẹsẹ̀, ó tún ti padà dé ilé àti òro, ó sì bẹ̀rẹ̀ sí í kànkùn tí ó sì ń wí pé àti òro, aláṣejù ni ọ́, bí ó bá ṣe ni lóore, ẹ̀kan láṣẹ. Àti òro wá wòye pé bí òun kò bá dá ìjàpá lóhùn lẹ́ẹ̀kan yìí, kò kọ̀ láti tú gbogbo àṣírí yìí síta kó sì ṣe àkóbá fún òun. Báyìí ni àti òro fi ìròjú múra tí ó sì bọ́ sí òde, bí ó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ kò tíì mọ́ tán. Ó bá ìjàpá níbi tí ó ti jókòó góńgó ní ẹnu ọ̀nà, bí olówó tí kò ronú ọjọ́ ọ̀la tí ń dógò ti onígbèsè rẹ̀. Gẹ́gẹ́ bí ìlérí tí ó ṣe fún tẹ́lẹ̀, àti òro gbé ìjàpá pọ̀n, àwọn méjèèjì sì mórí lé oko ẹyìn ọ̀pẹ. Oko náà sì jìnnà tó ìrìn odidi ọjọ́ méjì gbáko. Wọ́n sì ní láti fọ odò kọjá. Bí wọ́n ti ń lọ lọ́nà ni ìjàpá ń dàpárá lu àti òro, tí ó sì ń kìlọ̀ fún pé kí ó pọ́n òun dáadáa nítorí pé òun kò gbọdọ̀ já lulẹ̀ lẹ́yìn rẹ̀. Àti òro fi ara mọ́ gbogbo ìwọ̀sí wọ̀nyí, ṣùgbọ́n èyí tí ó wá burú jù bẹ́ẹ̀ ni pé fún odidi ọjọ́ méjì tí wọ́n fi rìn, ìjàpá yóò tọ̀ ni, yóò tu itọ́ ni, yóò yàgbẹ́ ni, yóò fọn ikùn ni, ẹ̀yìn àti òro olóore rẹ̀ ni ó ti ń ṣe gbogbo rẹ̀. Kí a má fọ̀rọ̀ gùn, ní ọjọ́ kejì tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wọ́n débi tí wọ́n ń lọ. Ohun tí àti òro kọ́kọ́ ṣe ni pé ó gbé ìjàpá sí orí ọ̀pẹ kí ó máa gbádùn oúnjẹ ìṣó. Àti òro kò tíì lè jẹun nítorí pé afínjú ẹ̀dá ni. Ṣe ni ó kọ́ lọ wẹ gbogbo ìwọ̀sí tí ìjàpá ti ṣe sí i lára nínú odò kan tí ó ti máa ń wẹ̀ tẹ́lẹ̀ tí ó wà ní ẹ̀bá ibẹ̀.
Nígbà tí ó rí pé ara òun mọ́ dáadáa tán ni ó tó lọ bá ìjàpá ní ìdí oúnjẹ. Ìjàpá kò tilẹ̀ mọ ìgbà tí àti òro lọ wẹ̀ àti ìgbà tí ó padà dé, nítorí pé oúnjẹ ti wọ̀ lára rékọjá ààlà. Báyìí ni àwọn méjèèjì ń jẹun ràì tí ẹnikẹ́ni kò sì dí wọn lọ́wọ́. Nígbà tí ó pẹ́ díẹ̀, àti òro sọ fún ìjàpá pé àkókò ń lọ kí ó máa múra, ṣùgbọ́n ìjàpá kò fèsì. Ó ṣáà ń jẹun lọ rẹ̀ù bí ikán. Bí ó tún ti ṣe díẹ̀ sí, àti òro tún ké sí pé kí ó tètè múra kí wọ́n lè padà sílé nítorí ọjọ́ ń lọ. Nígbà yìí ni ìjàpá dá lóhùn pé kí ó mú sùúrù fún òun. Ó ní, ọ̀rẹ́ mi, àárọ̀ la wà, ọjọ́ kò tíì lọ. Bí ojú bá ń kán ìwọ, ojú kò kán èmi rárá. Nígbà tí ó tún ṣe díẹ̀ sí, àti òro fi yé pé bí ó bá pẹ́ jù bí ó ti yẹ lọ, òun yóò fi sílẹ̀ lọ sí ilé. Ìjàpá dáhùn pé bí ó bá fẹ́ máa padà lọlé, tètè máa lọ, fi mí lọ́rùn sílẹ̀. Èmi kì í ṣe aròbó tí kò mọ ọ̀nà ilé. Àti òro wá rán létí pé bí òun bá fi sílẹ̀ lọ ilé, kò ní lè padà sí ilé nítorí pé kò lè fò lójú ọ̀run bí òun. Ìjàpá tún fèsì, ayé ló bá mi, mo ti ń fi ọgbọ́n orí mi ṣayé kí wọ́n tó bí bàbá rẹ̀. Máa lọ ilé ní tìrẹ, èmi yóò délé. Nígbà tí àti òro wòye pé ìjàpá kò gbọ́ ti òun, tí ọjọ́ sì ti ń lọ, àti pé àpárá rẹ̀ kò mọ níwọ̀n mọ́, ó múra, ó di oúnjẹ àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́, ó sì bá ti. Ó wá ku ìjàpá nìkan ṣoṣo nídìí oúnjẹ àjẹṣíwọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ó mí họ̀ọ̀ bí agílétí. Níbi tí ó ti ń rìn yíká orí ọ̀pẹ náà láti mọ ibi tí oúnjẹ tó fi ara pamọ́ sí, ní eku àgó kan ti yọ sí, ó sì pa eku náà, ó sọ sí àpò rẹ̀. Nígbà tí ó wá tó àkókò lójú rẹ̀ láti padà lọ ilé, tí ó sì mọ̀ pé òun kò lè ṣe èyí nítorí àìlèfo rẹ̀, àti pé ọ̀rẹ́ rẹ̀ àti òro tí ì bá ràn lọ́wọ́, ó ti fúnra rẹ̀ lé lọ sílé. Ó wá pariwo ké sí gbogbo àwọn ẹyẹ igbó pé kí wọ́n yára wá sí ìpàdé pàjáwìrì kan ní orí ọ̀pẹ tí òun wà. Kí a má fọ̀rọ̀ gùn lọ títí, ẹsẹ̀ gbogbo àwọn ẹyẹ igbó ti pé ṣánṣán. Báyìí ni ìjàpá wá fi ẹnu lé ọ̀rọ̀ pé ọba ló ní kí n pè yín jọ láti rí àlàáfíà yín àti láti mọ gbogbo ẹ̀dùn ọkàn yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò fẹ́ràn láti máa dúró ní ilẹ̀ pẹ́ títí, ni mo fi wá pàdé yín lórí igi ọ̀pẹ. Ẹyẹ ọ̀pẹ rẹ̀ ni àwọn ẹyẹ náà fi ọ̀rọ̀ sí lẹ́nu. Ó sì fèsì pé a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọba àti lọ́wọ́ ọ̀rẹ́ ìjàpá fún irú ìfẹ́ ńlá tí ẹ ní sí wa bí irú èyí tí ẹ fi wá bẹ àlàáfíà wa wò. Nípa ti ẹ̀dùn ọkàn, àwa kò ní ẹ̀dùn ọkàn rárá láti fi sí iwájú ọba. Ẹnikẹ́ni kò ṣe àìsàn nínú wa, nítorí pé gbogbo wa ni alákínkanjú tí ń fi agbára ṣiṣẹ́ lójú méjèèjì. Àwa sì ń jẹun àjẹyó àti àjẹṣẹ́kù. Àwa kò lòdì sí kí ọba máa ránṣẹ́ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá wo àlàáfíà. Nígbà tí ọ̀pẹ rẹ̀ dákẹ́ ọ̀rọ̀ sísọ, ìjàpá wá sọ fún wọn pé mo fẹ́ padà lọ jíṣẹ́ fún ọba tí ó rán mi níṣẹ́. Nítorí náà, gẹ́gẹ́ bí àwọn ẹyẹ tí ó wà níbi tí mo ti wá ṣe dá ìyẹ́ jọ fún mi láti fò torí ọ̀nà jíjìn tí mo ti wá bá yín ṣe ìpàdé ńlá yìí, ẹ̀yin náà ní láti dá ìyẹ́ jọ fún mi, kí ẹ sì fi ẹ̀mọ́ mọ mí lára mínímíní. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni gbogbo àwọn ẹyẹ ti ṣe èyí. Olúkúlùkù wọn sì bá tirẹ̀ lọ. Ó tún wá kun ìjàpá nìkan níbẹ̀. Báyìí ni ìjàpá gbéra, tí ó sì ń fò bí ẹyẹ padà lọ sí ilé. Bí ó ti ń fò lọ yìí ni ìyẹ́ ara rẹ̀ ń bọ́ sílẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan. Nígbà tí yóò fi dé ọ̀gángán odò ńlá tí ó ní láti fò kọjá lórí rẹ̀, ìyẹ́ ara rẹ̀ ti fẹ́ẹ̀ gbọ̀n tán. Bí ó ti ń dé àárín odò yìí gan-an ni ìyẹ́ tán pátápátá ní ara ìjàpá. Ó gbìyànjú pé kí òun dé òdìkejì odò yìí, ṣùgbọ́n kò ṣeé ṣe fún un, ni ó bá já sí àárín odò yìí. Bí ó ti ń balẹ̀ nínú odò yìí, dédé ẹnu ọ̀ọ̀nì ńlá kan ni ó ṣe.
Bí ọ̀ọ̀nì yìí ti múra láti pa á jẹ, ni ìjàpá sọ fún pé kí ó ṣe sùúrù, kí ó má sì ṣe hùwà òmùgọ̀. Ó ní olóòlà ni òun àti pé òun pilẹ̀ wá bá ọ̀ọ̀nì ní ilé rẹ̀ ni láti wá bá a kọ ilà gbogbo àwọn ọmọ rẹ̀. Bí ó ti ń wí èyí, wéré, ó ti ti ọwọ́ bọ àpò rẹ̀, ó sì mú eku àgò tí ó pa ní orí ọ̀pẹ jáde. Ó sì fi hàn ọ̀ọ̀nì pé kí ó wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ ilà dáadáa tí òun máa ń kọ, irú èyí tí òun ti kọ sí ara eku àgò yìí.